agbaye obo lola lola tola re ki se bi ola lala oba tin fowo lala ni lowo leni leni ariwa re yan ba mi ajiki oba nla ti ki se pagba ya allah olohun oba iwa le mi kesi oba duro ti ni ma pada leyin eni wa duro ti gbogbo mo ni kan olupo alelu ni ti le toko gbogbo mo ni kan olupo alelu pata lapapo ni ti le toko aku imuradun ile to n bo lona yi odun aba wa laye odun ayabo fun gbogbo wa a o si ni ka gogo sodun ohun laye ejo e ba mi sami e alaga onikan descendant malam is at the dig salaudin loni ma ke ni meje mejo loni ki n so fun gbogbo omo onikan pata porongodo eni ti n be nile eni ti n be loko eni to fajo se bugbe wípé ayẹyẹ ọjọ́ kejì ọdún ó tún máa wáyé gẹ́gẹ́ bí ìṣe àtìlànà wa tá a bá lọ́wọ́ àwọn bàbá tó bí wa lọ́mọ. Ayẹyẹ ọjọ́ kejì ọdún ọdún ilé ọdún yìí o àrọ̀ ọ̀tún mí mọ̀ ló tún gbé wá o afẹ́fẹ́ mi mú ìhàn sí àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wálẹ̀ nínú ilé oníkanwú gan tí a sì tún fàmì ẹyẹ dá wọn lọ́la fún ohun ribiribi tí wọ́n ṣe nínú ẹbí gbogbo wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Tí a bá wá gbé àwọn bàbá wọ̀nyí o bí ẹyin tí ò gbọ́dọ̀ jábọ́ lè wọ̀. Àdúrà ọdún ló kọ́ máa wáyé o ní dédé aago mẹ́jọ àárọ̀ ìjọ kejì ọdún gẹ́gẹ́ bí ìṣe àtìlànà wa. Aago mẹ́wàá òwúrọ̀ láyẹyẹ àpapọ̀ yóò wáyé láti fàmì ẹyẹ táwọn bàbá wa lọ́la. Late Sheikh Suleiman Aminu La àbáńlé kéwà kankan. Late Sheikh Abdulmajid Ajadi Kuranga Aba Janesi Itana. Late Sheikh Abdulaziz Anabi Baba Fatiwa. Late Sheikh Salaudin Nala. Late Sheikh Salaudin Yaya Baba Kwekwele. Baba Kwekwele Ori Oko Baba Tiwa. Alhaj Muhammad Awal Muhammad Jamil Babe Eko. Late Alhaj Abdulkarim Abdulsalam Ajakwe Baba Sagamu Tiwa. Late Alhaj Usman Ambali Baba ilé ìfẹ́ ìfẹ́yìn rárá. Late Alhaj Salman Dogo. Late Alhaj Ahmad Zaruk Muhammad Adi. Alhaj Ambali Salu Megida Onikan Baba Magaji Onikan Tiwa Tuntun tí wọ́n ń bẹ lórí àlééfà àkókò àmì ẹyẹ ọ̀hún táwọn náà lọ́lá. Musa ribiribi tí wọ́n ń ṣe nínú ilé gbogbo. Àwọn àlejò pàtàkì ọjọ́ náà ni Professor Aja Madina Salman Kusi, Alhaja Iyabo Ajetumabi, Malam Ahmad Olawo Oje, Dr. Abdulhamid Ayo Agbaji, ASP Muritala Lawal Adelakun, Engineer Usman Azan Orioko, Malam Kayinde Ajakwe, Olugbalejo ọjọ́ náà ni Malam Isaac Siddiq Salaudin. Alága oníkàwọn descendant fún gbogbo ọmọ oníkàwọn lápapọ̀ ní tilé toko. Wọ́n ní kí n sọ fún wa wípé oníkàwọn ò ní bàjẹ́. Arìnrìnlọ́nà àbèrè arìnrìnlọ́nà àbèrè tí wọ́n bá wá bí yín pé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan ẹ bá wí fún wọn wípé Muhammadu Nàílà lèmi jẹ́ àrẹ̀mú olùkọ́ ọ̀gàn akéwì ẹ̀sìn ọ̀rùn sáráyé ń gbọ́. Èmi lọmọ pákátá kára ọmọ ibùnú nà èmi lọmọ olùkọ àlè ìlú ọmọ mo létété mo mújọba mo fàlàlà jóye ní mọ̀jẹ̀. ẹni bá sorí mi pẹ̀lẹ́ alówó abímọ aṣòwò àjèrè abóde pàdé owó àbáwọn náà ọmọ àbáwọn jẹ ayé wọn àtòrò gẹ́gẹ́ bí omi àfòwúrọ̀ gan. Muhammadu Nàílà ló ń sọ wípé oníkàwọn ò ní bàjẹ́ láyéláyé ẹ bá mi ń gbé tó àmì mìín.